lóòótọ́ lọ lórí kan ó ní tọ́wọ́ dọ̀gùn káyọ̀káyọ̀ ó ní wa ò wá gbè mí owó tuntun lè mí fẹ́ ó jẹ́ àlòkù tí mo gbé fún yín ṣé mo ti jẹ láàárọ̀ ìwọ́kẹ́ wáyé. This man. Yóò wá pẹ́ lórí mi ìsìnkú ṣọ́ọ̀bù àbẹ̀. Èmi náà yà rọ̀ ọ̀tì ẹ̀. Ẹ káàárọ̀ ń lé o. Àtòrí bẹ́ẹ̀ wù àbí òsì ń lé ni. This man. Àjàní àtòrí bẹ́ẹ̀ wù. Continue. Ṣé ìwà gbọ́ bá ṣe ń kọ́lẹ̀kùn látàárọ̀ ni ẹ wá sílẹ̀kùn fún mi? Màá tì. A ní mo wà lẹ́nu ọ̀nà wá sílẹ̀kùn fún mi. Wọ́n tì. Ó dùn ọmọ rẹ̀ sà. You think say you dey wise? Rárá o. Látàárọ̀ ta ti wà lẹ́nu ọ̀nà. Wọlé. Ẹ káàárọ̀ o. Ó sòrí o. Tí mo ti dúró lẹ́nu ọ̀nà látàárọ̀. Àwọn òní ni ọ́. Àmì o. Torí ìrònú mo wà. Bó ṣe wò mí, mo ń ronú. Kí ló tún dé? Ẹ̀yọ̀ tó dé. Kí ni ò ní dé tán? Ṣé kí n sọ̀rọ̀ rí iná? Ọ̀rọ̀ ilé ni. Kò tó rò. Mo gbọ́dọ̀ rò. Gbogbo èèyàn náà ló kàn. Ọlọ́mọdé ṣiṣẹ́ bí aláìsè. Àmì. Bíríkìlà ni mí. Mo mọ̀. Mo tún kan crate. Mo mọ̀. Tó ti yọ ní sí ikọ̀ ọ̀bá kan. Ikọ̀ ọ̀bá kan. Èmi wá jí láàárọ̀ máa ń kan mi sí. Omi lásán ló mu ni. Omi lásán. O gbọ́dọ̀ mú mi lásán. Kí ló dé? Tí ìrònú bá ti fẹ́ ka ju ẹ̀mí èèyàn lọ. Èèyàn mọ̀ pé omi step down. Mo step down. Tí mo tọrọ bí a máa bá nǹkan kan bí èmi náà nǹkan tí mo tágẹ́ẹ̀tì wá nìyẹn pé bí a máa rí nǹkan kan jẹ́ ń bì. O lè bá tánà. Àtàlẹ́ àná mi ti jẹ nǹkan kan. O lè bá tánà. Kí ló wí? Àti. Alẹ́ àná mi ti jẹ nǹkan kan látàlẹ́ àná. Mo máa bọ́ ọdún pẹ́ o. Kí ló dé? O ti rí nǹkan jẹ́ ń jẹta. Mo jẹ ìjẹta mo. Èmi ìyẹn láta láti jẹrin. Irọ́ o. Ìyẹn fata kanú láti jẹrin. Bíríbírí. Ọlọ́run ló pé ọmọ wa ìyá wa mọ̀ kú àlejò. Wọ́n tíra ìfún wa. Mo mú oúnjẹ mọ́ra gan láti jẹrin. Àná ni wo ti jẹun. Ìyá náà ni mi ti jẹ jẹta ni mo ti jẹun. Àbọ̀ àbárí tò ní jẹta náà máa ṣiṣẹ́ lára rẹ̀. Irọ́ Ọlọ́run ni yóò rí bẹ́ẹ̀. Èmi ò lágbára rú ẹ̀. Orí mo ṣe kù ni. Èmi lágbára. Ṣé pé kò sí nǹkan kan tí mo lè fẹnu sí? Àbí tọ́ba tọ́pù. Sábà pé inú òrùn ló ti dé. Tọ́pù kí ni? Tọ́pù àbómodidi ni. Nǹkan tí mo wá bí fún náà ni mo rò bí wọ́n á rí nǹkan jẹ́ mi. Bó ni màá wá tún gbà o. Bóde kò lè rí. Kò sí wàhálà Ọlọ́run ṣe tó dáa. Ó dàbọ̀. Tọ́ba ti yọ. Màá pè ọ́. Màmá retí Ọlọ́run jò yọ. Kò sí wàhálà. Ó dàbọ̀. Mo rí yín ná. Irú gbogbo àgẹ̀rẹ̀ bá gẹ̀rẹ̀ bí eégún jẹ. Yóò tó dé yín. Ọwọ́ rẹ̀ sì yàtọ̀ ń jẹ. Bí ṣe ń fi ìbù ní ọmọ kò hàn. Ọmọ ẹ̀ bá gbọ́jẹ̀ mi wá o. Bá gbọ́jẹ̀ mi ọjà rẹ̀. You dey use your function to play. Ọjà tí mo ní ẹgbẹ́ wọlé. Oúnjẹ wo? Mo rò pé oúnjẹ tá ìjẹ́ lẹ́ẹ̀kan sọ pé ká lọ jẹ ni. Mo sọ pé. Ká lọ jẹ. Ẹ ti wá ṣe kí ni? Àti jẹ́ èmi àti. Ẹ̀jẹ̀ pọ́ìsì ṣé ẹ ti jẹ láàárọ̀ ni? Èmi àti wẹ̀rẹ̀ sáàdì náà lájọ jẹ́ ra. Ìwọ àti Wàídì. Ilé ẹjọ́ jẹ. Wàídì ti jẹ láàárọ̀ yìí. Ó yá pé Wàídì wà fún mi. Eléyìí náà lórí burúkú yìí. Kò lè rí àsìkò tí ọ̀gbẹlẹ̀ bá dé. Àfìgbà tó bá tutù tó ti rétí gbúre tó ti natí tó ti nawọ́. Kí ló ṣẹlẹ̀ sáyẹn lọ́ba ń bo wánú lẹ́kẹ̀ẹ́ Wàídì. Ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ lọ́dá gbogbo ẹ̀ lẹ́nu sí. Wẹ́ẹ̀ ṣan ọwọ́ ni. Owó ni mo dá gbẹ lẹ́nu pariwo sí. Àlejò jù bẹ́ẹ̀ ti ṣe A sì túlì láì. Mo ní fáwọn ògbóúnjẹ kan wọlé nìsín. Nígbà ó kílẹ̀ ṣe sí. Ó náà ti yó pé ẹni kóhun gbà pé ká jẹ́ nì. Lọ́ba wa dògùn káyókáyó. Sẹ́yìn ni màá ránṣẹ́ pé. Tọ́ba dògùn káyókáyó. Sẹ́yìn ni màá ránṣẹ́ pé. Lóòótọ́ lọ lórí kan. Ó ní tọ́ba dògùn káyókáyó. Ó ní wa ò wá gbè mí owó tuntun lè mí fẹ́. Ó jẹ́ àlòkù tí mo gbé fún yín. Ṣé mo ti jẹ láàárọ̀ ìwọ́kẹ́ Wàídì? Sọ fún mi pé mo ti jẹ láàárọ̀. Búrẹ́dì sọ́gbọ̀n ibo mo bá dé. Ẹ̀wọ̀n ọwọ́ méjì wò wá. Ìyàmọ̀ jẹrẹ o. Wọlé sórí tó káyé mi bá kí n sì ti mọ ní kí n ti èdè mọ́lẹ̀ mi kí n fẹsẹ̀ lé mọ́lẹ̀ ṣùgbọ́n yóò tàjì torí tàjì olórí burúkú ni ẹ jẹ́ sọ fún yín ẹ ti jẹ́ jẹ ọmọ lé oyún ẹ jẹ́ jẹ ọmọ lé oyún ni ẹ jẹ́ sọ gbogbo ẹni orí burúkú ẹ̀dá tán àmọ́ wọlé wò ó gbọ́dọ̀ fi ẹsẹ̀ pè fún ọ ọjọ́ jẹ́jẹ́jẹ́ ọ̀dọ́lẹ̀ ẹ wò ọ̀sẹ̀ méjì ilé lò
kẹ́ ẹ tó jẹnu lé tí n bá ń jẹun nítorí mọ̀ ta yín èèmọ̀ fi tàpá lọ́wọ́ ọ̀ya ẹ yọ̀sẹ̀ olórí burúkú ẹ tó ti jẹ́ jẹ ọlọ́run ló tiẹ̀ ti jẹ́ bu ọwọ́ méjì ọlọ́run ṣètò ìmú.